You and I television orírun àṣà Yorùbá. You and I television aláràgbà ìdá. Láàrin ẹyẹ nínú igbó ṣe bí ọ̀kín lọ́ba. Láàrin àwọn móhùnmáwòrán pátá You and I lọ́ba. You and I TV la ó máa gbọ́, You and I TV la ó máa wò. Àṣà Yorùbá wà níbẹ̀, eré ìdárayá ó wà níbẹ̀. You and I TV, You and I ó la ó máa gbọ́. Ètò lóríṣiríṣi tiwa ní eré ìdárayá, tiwa ní eré olóyin mọ́mọ́, tiwa ní orin ìgbàlódé, tiwa ní ìbáṣàlárúgẹ, tiwa ní àwọn ọmọdé ń kọ́, tiwa ní ètò fún lọ́balọ́ba, tiwa ní ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, tiwa ní You and I ó, You and I ó la ó máa gbọ́. You and I Television, orírun àṣà Yorùbá.